follow you. I want to walk on the salvation way. But on my way, there are temptations. Only you can make me go through. This is my prayer every day. Just you me. Just you me. Let us pray. Lord, we thank you for this last Sunday of the month. Lord, we thank you because you spare us. Father, we thank you for your living in our life. We thank you because you started this month with us and you ended with us. We return all glory, honor back to you. Lord, accept it from us. Tomorrow as we start new ones, Lord, go along with us. Don't abandon our life. Lord, your word that we are about to listen to will not be in vain in our life. Your salvation shall be ours. At the end of everything, let us return all glory back to you. Glory to your holy name. Jesus Christ our Lord. As we consider the time God is in control of our time. God is in control of our time. Our scripture readings have been taken from the book of Isaiah chapter 43 verse 1 to 2. As we continue, we read from the book of Psalm chapter 90 verse 12. Because of our time, we quickly read from the book of Isaiah chapter 43 verse 1 and 2. It goes thus. Báyìí ni Olúwa wí, ẹni tí ó dá ọ, Jákọ́bù àti ẹni tí ó mọ̀ ọ́, Ísírẹ́lì, má bẹ̀rù nítorí mo ti rà ọ́ padà. Mo ti pè ọ́ lé orúkọ rẹ tí èmi ní ìwọ. Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ àti láàrin odò. Wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, kì yóò jó ọ. Bẹ́ẹ̀ ni ìwọ ọ̀wọ́ iná. But now thus says the Lord who created you, O Jacob, and he who formed you, O Israel, fear not, for I have redeemed you, I have called you by your name. When you pass through the water, I will be with you, and through the rivers, they shall not overflow you. When you walk through the fire, you shall not be burned. From the scripture reading to us, this period of hard situation are the period of COVID-19. That is somehow difficult for people to even get their meal daily. God is in control of our time. God is in control of our life. He's in control of our time. What do we call time? The Oxford Dictionary told us time is all days of the past, present, and the time of the future. When we look at Webster Dictionary, time is the measurable period during which an action or process exists or continues. The dictionary. And when we look at the Webster Dictionary, time is the measurable period during which an action or process exists or continues.
When we look at everything as time, a lè pé ó jẹ́ òdiwọ̀n ìgbà tí ohunkóhun náà kó máa ń yí padà ní ọ̀nà kan tàbí mìíràn. is the measurement of changes. ṣùgbọ́n náà bá máa wò gẹ́gẹ́ bí ohun tí àdàgbà lè fi sọ pé ó jẹ́ ìtumọ̀ wa gẹ́gẹ́ bí àwa kìrìsìtẹ́nì. Why we give it meaning as a Christian? Kí ni àkókò jẹ́ ní ọ̀dọ̀ wa gẹ́gẹ́ bí What kìrìsìtẹ́nì? does time mean as a Christian to us? Tí a bá wò gẹ́gẹ́ bí àkókò, ó jẹ́ àǹfààní àti orí ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa láti lò nínú ayé yìí àti láti mú ète rẹ̀ ṣẹ ní àti jẹ́ kí ohun It gbogbo is kó lè the wá time ìjọba. and privileges that God gave us to fulfill His commandment and His will in this our lifetime. Àwọn ìpè àtúlẹ̀ túmọ̀ rẹ̀ pé àkókò jẹ́ ìgbà tí a wá sínú ayé láti wá ṣe ìfẹ́ rẹ̀ àti láti padà sí ọ̀dọ̀ rẹ̀. Time will be regarded as the time and period that we are allowed to come and spend on this world at the time we return back to Ní Him. abẹ́ orí ọ̀rọ̀ yìí, a ó bá wa sọ̀rọ̀ nípa ìpele mẹ́ta. Under this heading, we are going to talk on three sub-headings. A rí pé gẹ́gẹ́ bí àkókò, a rí pé àkókò jẹ́ ọ̀tá ènìyàn gẹ́gẹ́ bí ẹnìkan. We can say time is the enemy of man, Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé Ọlọ́run wà ní ìṣàkóso àkókò wa. and God is in the control of our time. Àní ẹlẹ́ẹ̀kẹta, Ọlọ́run fún ara rẹ̀ ìwàláàyè Ọlọ́run ó ń bẹ nínú àkókò wa náà. And the abiding presence of the Lord is also embedded in our Mo ní time. ohun méje kan tí mo fẹ́ sáré kalẹ̀ ká sáré wò ní kíákíá I gẹ́gẹ́ bí want àwa. us to quickly look at the seven things. A rí pé gẹ́gẹ́ bí inú ìwé oníwàásù tá a bá wò ní orí ìkẹta níbẹ̀, a rí pé ó sọ̀rọ̀ nípa àkókò àti ìgbà tí a nìkan ní abẹ́ oòrùn yìí. When we look at our scripture, the Ecclesiastes chapter 3, it told us about the time and period. Tí a bá bẹ̀rẹ̀ láti bí ẹsẹ̀ kìíní, ó ní pé olúkúlùkù ohun ní àkókò wà fún To àti ìgbà everything there is season and a time, àti ìgbà fún iṣẹ́ gbogbo ní abẹ́ oòrùn. and every purpose under heaven. A rí pé a máa tẹ́ bá bẹ̀rẹ̀ sí ká lọ sísàlẹ̀ When we díẹ̀díẹ̀. continue reading gradually, Ìgbà bíbí ni the time to be born, àti ìgbà tí and èèyàn the lè time kú, to die, ìgbà gbígbìn the time to plant, àti ìgbà tí a nìkan lè kórè. and the time to pluck A what rí is pé ìgbà planted, pípa the time to kill, àti ìgbà tó pé a nìkan ní ìpalára àbí ìgbà ìpamọ́ra. and the time to Ó kill, bẹ̀ sí ń sọ pé ìgbà ìkójọ, ìgbà kíkó tukutajọ, ìgbà kífò òkúta káàtì the bẹ́ẹ̀ time to gather the stone, and the time to spread the stone, ṣùgbọ́n and much gbogbo more. eléyìí dà pé ó wà ní ìgbà tí àkókò tí Ọlọ́run fúnra ẹ̀ dá. All these things are embedded in the time Kí a created tó by máa God. tẹ̀síwájú, a rí pé àwa gẹ́gẹ́ ẹnìkan, àwa kọ́ ni a ní àkókò, ṣùgbọ́n a lè ní kàlẹ́ndà nínú ilé wa tí a ti ń wo àkókò. As we continue, we know that we don't have power over the time, but we may have calendar that we use to calculate the Ọlọ́run time. ló ní àkókò tí a nìkan ní. God is the owner of the time that we have. Àádìgbé dẹ́ mo ní ohun méje kan mo sáré bá a sọ nígbà tó pé mo sọ máa pé lábẹ́ orí àkòrí pé àkókò jẹ́ ọ̀tá ènìyàn. Under this heading, I told us that the time is the enemy of man. Mo fẹ́ kí gbogbo akẹ́kọ̀ọ́ mọ̀ ní ẹlẹ́kìnní pé gbogbo wa pátá la máa ń fi àkókò ṣòfò. That I want us to know that all of us will waste time. Àádìgbé nínú eléyìí nìyí ẹlẹ́kẹ̀yìn ni pé kò sí ẹni tó yẹ kó lè yí ìgbà padà àbí àkókò. There is no man who is capable to change the time. Àádìgbé nínú eléyìí nìyí àkókò tún jẹ́ ohun tó ń dẹ́ pé ó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé ènìyàn. Time is much more important in the life of man. Tí a bá máa wò ó, kò sẹ́ni kan tó kó dẹ̀ pé kò sí bí àti lọ́gbọ́n tó tí a nìkan lè fi àkókò kún àkókò wa àbí ká yọ kúrò níbẹ̀. No man is wise to deduct or to add to the time. Gẹ́gẹ́ bí ẹnìkan tí a bá máa wò ó, gbogbo apáta la jẹ́ ìrújú àkókò. And we are all still worship of time. Nínú eléyìí nìyí, a rí pé gẹ́gẹ́ bí àwa a lè ṣe nǹkan díẹ̀ nínú ìgbà àti àkókò, ṣùgbọ́n àwọn ò lè ṣe gbogbo. We can only do little things within the period, but we cannot do everything. Tí a bá tún máa wò ó ní ọ̀nà keje, ò ní pé gẹ́gẹ́ bí àwa gẹ́gẹ́ ẹnìkan, a máa ń fi àkókò dọ́là gẹ́gẹ́ bí ìran ènìyàn. As the human nature, we do postpone. A rí pé ní eléyìí ni a máa procrastinate, a rí pé a máa ń fi àkókò dọ́là, a máa ń sọ pé wa máa ṣe léyìí lọ́la, máa ṣe léyìí lọ́la. And man is fond of procrastination. Nínú eléyìí nìyí, ìgbésí ayé wa gẹ́gẹ́ ẹnìkan. As a human being, at our time, A rí pé a ní àwọn ìbéèrè kan tó kó dẹ̀ pé a lè béèrè ní ọwọ́ wa. we have questions that we ask from us. Àwọn ìwé tó kó wà ní ìgbà tá a pè ní that's a primitive society ní ayé àtijọ́ wọn yẹn, tàbí kó dẹ̀ pé jẹ́ ìgbà ayé àtijọ́. Those that exist in the primitive period. Àwọn yìí máa ń pa àkókò mọ́ bó dẹ̀ pé wọn ò ní aago ní ọwọ́ wọn bíi tiwa bí eléyìí. Those people, they kept the time, even despite the fact that they don't have the wristwatch, the time that we are watching Àwọn ò rí pé today. wọ́n máa ń pa àkókò mọ́ And dáadáa. they keep their time. Àkókò jẹ́ ọ̀tá ènìyàn tó pé ẹlòmíràn á lè tì débi iṣẹ́
àwọn afúnpẹ́rì inú rẹ̀ ò ní dùn nítorí pé àkókò jẹ́ kí ni àkókò jẹ́ ọjọ́ ọ̀tá rẹ̀. Time is the enemy of man. If we arrive late to our work, we are going to be queried because time is the enemy of man. Bí technology àrígbé ìmọ̀ ìjìnlẹ̀ bóyá kó yẹ kún ayé tó lónìí tí gbogbo ènìyàn pátápátá fẹ́ ní aago nínú ilé wọn tó o bá ní ilé wà ní ọwọ́ rẹ̀ ṣùgbọ́n àkókò sì wà jẹ́ ọ̀tá wa. As we have everything all around us as technology, still time is our enemy. Nínú eléyìí ní ìjẹ́gbẹ́ àkókò tá a lè máa ń sọ yà á rí pé kò sí gbẹgbẹ́ gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ wa a ò lè fi kún àkókò bí àrẹ̀bá ṣe mọ gbogbo ìmọ̀ ìjìnlẹ̀ tó. Even despite our knowledge and philosophy, we cannot have to time. Nítorí pé Ọlọ́run fún àìló ní ìgbà àti àkókò ṣùgbọ́n òun tóbi ju ìgbà àti àkókò lọ. God is the owner of the period and time, but is greater than the period and time. Nínú eléyìí ní ìyè ìgbésí ayé wa gbọ́dọ̀ máa ronú pé báwo ni mo ṣe ń lo àkókò mi ní irú àkókò tí a ń ṣe wa mọ́lẹ̀ yìí. And as a human being, as a Christian, we must consider the way we use our time. Ǹjẹ́ àkókò náà jẹ́ à ń lò ó láti fi ṣe rere àbí à ń lò ó fún nǹkan mìíràn tí kò dáa? Are we using the precious use of our time, or we are using it for another thing? Ẹja tẹ̀ tó rántí bóyá Bible study ń wà bóyá àdé bá gbé kalẹ̀ nínú ilé wa bí? Do we still remember our Bible study, or do we stage it in our home? Ẹja tẹ̀ ń gbàdúrà nínú ilé wa bí? Do we pray in our homes? Ìyá máa ń yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò nínú ilé wa. Do we look at the word of God in our Àwọn akẹ́bẹ̀ family? ẹnìkan ìjà àti gbàgbé ọ̀rọ̀ Ọlọ́run. Have you not forgotten the word of God? Wọ́n rẹ̀ nìkan ló gbà àánú gbàtẹ́ pé gbogbo kan náà kó dẹ̀ kó rí bí eléyìí àwọn máa ń pòsẹ̀ sí ni pé kí wọ́n lè wo ìwàásù àbí kankan ẹnìkan lòun ò lè lo 500 naira láti yẹ kí òun lè fi ra data láti fi wo kóhun. We still have the people that complain about using their data to feel what is posted to them. Tí a bá wo àwọn mìíràn tó pé wọ́n fẹ́ láti jẹ́ kí wọ́n lè lo àkókò bó dídára wọ́n ń bẹ lọ́sítà. Those that we want to look at, that they know how to use their time, they are in hospital. A rí pé wọ́n máa ń wò pé ìjọ wo kan lọ́lọ́run yóò gbà wọ́n sílẹ̀ ṣùgbọ́n wọ́n gbà bẹ́ẹ̀ ẹlòmíràn máa bá abẹ́ àìsàn wẹ́wẹ́ á lè babẹ̀ á gbàbẹ̀ lọ́rùn. Some people think the time they are going to be discharged in the hospital, and some will not be discharged till they cross to the other side. A rí pé nílé yìí nìyé a gbọ́dọ̀ lo àkókò wa tó lẹ́ pé Ọlọ́run fi fún wa yìí dáadáa. We must make judicious use of our time. Olórí kan sọ fún wa pé rere ni wọ́n fi ṣe àkókò tó Ọlọ́run fi fún mi onírere ni wọ́n fi ṣe. A singer sang a song that the time God gave me, I'm going to use it to do good. Ìjà ń lo àkókò wa láti fi ṣe rere bí? Are we using our time to do good? Ìjà ń lo àkókò wa láti fi gbé ọmọ ẹlòmíràn rò ó. Are we using our time to elevate and to support others? Ìjà ń lo àkókò wa láti yẹ kí àwọn ẹlòmíràn kan lè ní ìsinmi ọkàn nínú Kristi bí? Are we using our time to make other people comfortable in Christ? Báyọ̀ 20 naira yẹn lẹ́lòmíràn nínú àkókò rẹ̀ yóò fi bá ètò ẹlòmíràn jẹ́ nígbà mìíràn. So make use of their biro 20 naira to spoil another person's life. Ìgbésí ayé àwọn ẹlòmíràn gẹ́gẹ́ nìkan ohun tó jẹ́ ohun èlò irinṣẹ́ wọn náà fi ń bá ayé àwọn ẹlòmíràn jẹ́. The life of some people, they use their tools to spoil another person's life. Àkókò COVID-19 náà làwọn mìíràn tó kó lè jẹ́ ológun wa náà kí ni wọ́n lè fi yìnbọn pa àwọn ẹlòmíràn. This period of COVID-19, some military use their gun to kill another people. Àwọn ìpè nínú eléyìí nìyé àkókò yìí náà làwọn àwọn mìíràn tó pé wọ́n lè kàn lo àkókò wọn láti fi jẹ àwọn ẹlòmíràn náà lólè. And some people use this privilege to rob off others. Àrípélé àwọn àkókò yìí náà dípẹ́ ní kí wọ́n ní káwọn èèyàn sọmọ́lé yìí àrípé náà ní ìgbésí ayé àwọn ẹlòmíràn wọ́n ń wá wọ́n fi àwọn ẹlòmíràn ṣe jẹ. And some people, they cheated on other people because of under the disguise of COVID-19. Ọlọ́run pé ẹnìkankan wá sí àkíyèsí yìí. God is calling all of us to salvation. Tí a bá wo inú ìwé Psalm 90 verse 12 mẹ́ẹ̀. When we look at Psalm 90 verse 12. Ìwé Sáàmù orí àádọ́rùn-ún tí a bá wo ẹsẹ̀ kejìlá mi ò ní pé bẹ́ẹ̀ ni kí ìwọ kí ó kọ́ wa láti máa ka iye ọjọ́ wa kí àwa kí ó lè fi ọkàn wa sí ipa ọgbọ́n. So teach us to number our days that we may gain a heart of wisdom. Ó ní pé àrígbé Ọlọ́run fún ara rẹ̀ ń kọ́ wa lójoojúmọ́ láti máa ka iye ọjọ́ wa. God is teaching us every day to count our days. Arákùnrin kan Italy àrígbé wọn gbà pé kíní COVID-19 yẹn wà severe dáadáa mẹ́ẹ̀. And we were told that in Italy that the issue and the effect of this COVID-19 is much more paramount. 90 years ni bàbá 93 years ni bàbá yẹn jẹ́. And the man has clocked 93 years. Àrígbé wọn ṣe ó rẹ̀ pé Ọlọ́run lè ṣe Ọlọ́run rà á padà kò kú pẹ̀lú àwọn tó kó dé kó kú. And through our treatment and some other support, God redeemed the person and the person still exists now. Wọ́n wá fún ní bíìlẹ̀ pé oye dollars báyìí ni ó máa san. And the man was given certain form to be paid certain number of dollars. Ó wá bú sẹ́kún bẹ̀ sí sọkún. And he began to cry. Ní àwọn tó gbọ́dọ̀ kó jẹ́ dókítà mẹ́ta àwọn máa bá yín gé owó yẹn lọlẹ̀ díẹ̀ tí ẹ̀ bá ní rí san.
And the doctor explained that he will reduce the money if you cannot afford to pay. Ó wá ní kò ju wákàtí 24 tẹ̀mí fún mi ní kìíní tí ẹ̀mí fi ó dàbí pé ẹ̀mí mi fi sọjí padà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ka iye ọjọ́ tí mo ti lò láyé èlò mo ti fún Ọlọ́run. And the man complained that it's not because of the bill he was crying for, but he count the number of years he has used and he never pay a dime to God. Kò sunkún ló nítorí àwọn nǹkan tó gbọ́dọ̀ kó jẹ́ owó tí wọ́n kó sọ yẹn kì í ṣe nítorí ẹ̀ ló yẹ sunkún. Ṣùgbọ́n ó rí pé òun ti ja Ọlọ́run lólè ní ọ̀wọ́n ọ̀tún. He never cried because of the bill, but he know that he has owed God abundantly. Kọ́ wa láti máa ka iye ọjọ́ wa. Teach us to number our Ká lè days, fi ọkàn wa sí ipa ọgbọ́n. so that we may fix our days unto wisdom. Jésù Our heart Kristi unto òun náà ní wisdom. ọgbọ́n Ọlọ́run àti agbára Ọlọ́run. Jesus Christ, the wisdom and the power of God, Nínú ilé ìtẹ́ pé kí ni ọjọ́ wa àkókò àti ìgbà wa ń bẹ ní ọwọ́ Ọlọ́run. through which our days and our time is in the hands of A God. gbọ́dọ̀ lo ìgbà àti àkókò wa ní ọ̀nà tó kó dára tó We gbé must yàtọ̀. use our period and time in a very good Kí way, ayé wa kó lè wà ní ìdọ́gba pẹ̀lú òfin so rẹ̀. that our life will be aligned according to His Àkókò law. tí a lè ká ńlá kọjá yóò dìtàn lọ́jọ́ kan. The time we are passing through now will become story. Ṣùgbọ́n báwo ni kí là ó ṣe àkọsílẹ̀ nípa tiwa pé a lo àkókò náà What are we dáadáa? going to say? What are we going to write concerning us, the way we spend our Ọmọ wa, time? aya wa, àtàwọn alábàágbé wa, àtàwọn àdúgbò wa kí ni ó sọ nígbà tá a kò bá kọjá lọ. Our neighbor, our family, what are they going to say about us after we bypass this Mo period? gbàládùra pé àkókò yìí a ò ní bá a lọ lórúkọ Jésù. We will not perish with this period Ẹ in jẹ́ ká Jesus' tẹ̀síwájú name. sí ipa ìkejì. Let us quickly go to the second Pé part. Ọlọ́run wà ní ìṣàkóso àkókò wa. God is in control of our time. Ọlọ́run wà ní ìṣàkóso àkókò wa. God is in control of our time. Nínú ìwé Àìsáyà tí a lè ká kàlẹ́ kan wòlé Àìsáyà yẹn. From the scripture read to us in the book of Tí a Isaiah, bá wò ní kíní orí kẹtàléní ogójì yẹn. chapter 43. Ẹsẹ̀ kìíní ó kà báyìí pé ó ní ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Olúwa wí ẹni tí ó dá ọ Jákọ́bù àti ẹni tí ó mọ̀ ọ́ Ísírẹ́lì ó ní má ṣe bẹ̀rù nítorí mo ti rà ọ́ padà mo ti pè ọ́ ní orúkọ rẹ tí èmi ni ìwọ. A rí pé nínú àkókò tí gbogbo kan lè yí. In this difficult period, Ọlọ́run sọ wípé òun mọ̀ wá. God said He knows us. Òun lòun dá wa. He's the one that created us. Tí rẹ̀ ní àwọn adẹ́gbà ń ṣe. We are His. Òun ní pé tá a bá tẹ ohunkóhun tá a bá ń là kọjá ní àkókò yìí. Whatever we may be passing through now, Ọlọ́run ni ó ní wá. God is our owner. Ìgbàkúgbà tá a bá ń jẹ́wọ́ orúkọ rẹ̀ pé Olúwa ó wà ní ìṣàkóso àkókò mi. Whenever we are confessing Him that is in charge of our À time, ń fìdí rẹ̀ múlẹ̀ pé Ọlọ́run ló ní ohun gbogbo tí àrẹ̀gbà jẹ́. we are establishing that God is the owner of everything that we have. Bíbélì ń sọ fún wa nínú ìwé Psalm 24 yẹn Sáàmù orí ìkẹrìnléní ogójì ẹsẹ̀ kìíní. God made us to understand that in the book of Psalm, Tí Olúwa ní ilẹ̀ ayé àti ẹ̀kúnrẹ́ àti àwọn tó kó tẹ̀dó sínú rẹ̀. the earth is unto the Lord and everything thereof. Ó ní pé ní àwọn agẹ́bẹ̀ nìkan a jẹ́ ìríjú fún àkókò. We are the stewardship of time, A lè gbọ́dọ̀ kú lo àkókò náà dáadáa. and we must make use of the time judiciously. Kí á gbàgbọ́ pé Ọlọ́run ló ní àkókò àti ìgbà wa. We should accept that God is the owner of our period and Òun ló time. ní iṣẹ́ tí àrẹ̀ká ń ṣe. He is the owner of the work that we are doing. Òun ló ní ìlàkọjá dáa ńlá kọjá He yìí. is the owner of what we are passing Òun through. ló mọ gbogbo tí àrẹ̀ká ń là kọjá. He knows everything that we are passing through. Bíbélì jẹ́ oníkóníkà máa kọ́ àníyàn wa létí pé ó ṣètọ́jú wa. That we should cast our attention unto Him Tí a bá because He cares for tí a bá us. gbàgbọ́ pé òun ló ní àkókò àti If ìgbà we wa. believe that He is the owner of our time and period, Gbogbo ayé wa lẹ́yìn ká fi jì fún un. all our hearts supposed to be subjected Irú unto àkókò yìí Him. ó yẹ ká ka Bíbélì dáadáa ju ayé àtijọ́ lọ. This time we are supposed to read our Bible more than ever Irú before. àkókò yìí ó yẹ ká bá Ọlọ́run sọ̀rọ̀ dáadáa ju àtijọ́ lọ. We are supposed to speak with God even more than ever Irú before. àkókò yìí ó yẹ ká ṣe rere ju ti We tẹ́lẹ̀ are lọ. supposed to do more good in this Irú period. àkókò yìí ó jẹ́ kí a jẹ́ ẹni tó kó jẹ́ agbọ̀nràn fẹ́lẹ́ mìíràn láti gbé àdúrà wọn lọ sí ọ̀dọ̀ We Ọlọ́run. must be an advocate for other people to take their prayers unto God. Irú àkókò yìí ó yẹ nígbà tó kó yẹ fún wa láti jẹ́ ká gbàdúrà fún orílẹ̀-èdè wa. We must make use of this time to pray for our country. Irú àkókò yìí ó yẹ ká máa gbàdúrà fún àwọn ìjọ wa mìíràn tó gbà àti We are supposed to pray for other churches members that we don't see. Òun ni pé irú àkókò yìí ó yẹ ká gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run tó kó dẹ̀ kó wà This láàrin period wa. we are supposed to pray for the man of God amidst us. Irú àkókò yìí ó yẹ ká gbàdúrà fún àwọn tó pé ànìkan á ní lára pẹ̀lú ìgbàgbọ́ wọn. We are supposed to pray for the afflicted one because we are afflicting them by their faith. Irú àwọn àkókò yìí ó yẹ ká gbàdúrà fún àwọn tó ń la inú ìpọ́njú kan tàbí òmíràn We kọjá. are supposed to use this period to pray for the people who are passing through
through one tribulation or the irú other. àkókò yóò yẹ ká gbàdúrà fún àwọn kan tó pé wà nínú ìdè kan tó pé wà nínú ìdè ẹ̀ṣẹ̀ tó pé wọ́n ti mọ Kristi nínú ilé wa. We're supposed to pray for the people who are sinful in our family and they are still in bondage. irú àkókò yóò yẹ ká gbàdúrà fún àwọn tí ò tí ì gbàgbọ́ ní àdúgbò wa. We're supposed to pray for unbelievers as our neighbor. irú àkókò yóò yẹ ká gbàdúrà fún àwọn tí ò tí ì mọ Ọlọ́run níbi iṣẹ́ wa. We're supposed to pray for the people who are yet to know Christ in our places irú of àkókò work. yìí tá a bá gbọ́ pé Olúwa ló wà ní ìṣàkóso àkókò wa ó yẹ ká wójú Ọlọ́run torí àwọn ẹlòmíràn rẹ̀ gbọ́dọ̀ kó lanu ìbànújẹ́ kan tàbí òmíràn kọjá. This video we're supposed to seek the face of God for those people who are still passing through one thing or the other. àwọn ọmọ aláìní bàbá wà níbẹ̀. The fatherless are there. àwọn opó wà níbẹ̀. The widows are there. àwọn tí ìyà ń jẹ ní ọ̀kan tàbí òmíràn náà wọ́n wà The níbẹ̀. vulnerables are also there. àwọn mìíràn tó kún wọn tiẹ̀ mọ tí wọ́n ó jẹ sùn ní ọjọ́ méjì àbọ̀ ọjọ́ mẹ́ta wọ́n wà níbẹ̀. The poor ones that doesn't know what to take for one day or two are there. àwọn tó ń lanú ìbànújẹ́ kan tàbí òmíràn kọjá nínú hospital tí wọ́n ti èrò sọ fún kọ́nẹ̀kọ́nẹ̀kọ́ hospital bill wọ́n wà níbẹ̀. There are people who are still in the hospital that doesn't have the ability to pay for their bill. They are there. àwọn mìíràn wà ní pé àdúrà ni ọ̀rọ̀ wọn nílò kì í ṣe abẹ́rẹ́ kì í ṣe oògùn rárá. Some people's problem are not for injection or money but prayer. Ọlọ́run pe ẹnìkan kan wá sákìlì pé báwo la jẹ́ ń lo àkókò alákòókò. God is calling us that how do we use our time. ẹ̀dẹ̀ máa gbọ́ àrí pé inú àkókò yìí àwọn mìíràn rẹ̀ wọ́n wà ní pé wọ́n ń tajà inú àkókò yìí wọ́n ṣàì fún ọ̀dà àwọn ènìyàn. And some people they are selling their product and as a result of that they cheated on people. àrí pé àwọn náà wọ́n ń yan àwọn èèyàn jẹ ní ọ̀nà kan tàbí òmíràn nínú àkókò yìí. They cheated on people because of the price of our product. tí a bá máa dán ipa kọjá sọ́dọ̀ àwọn ìjọba wa gan gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìkan ṣé àwọn náà yẹ bí wọ́n yàn wá jẹ àbí wọ́n ń fòkàn ayé wa bí. Looking at the government, are they also blessing us or they are cheating on us? Ọlọ́run pe ẹnìkan kan wá sákèsì bí bọ́ọ̀lù God ayé is wa. calling us to observation that how is our life. Olúwa ń bẹ nínú agbára rẹ̀ pé kó jẹ́ olùṣàkóso gbogbo. God is in his power, the controller of the whole thing. nínú ìwé Kólósè orí ìkíní. In the book of Colossians, ẹsẹ̀ ìkẹrìndínlógún níbẹ̀. verse 16, a rí pé Jésù Kristi wà ní ìṣàkóso gbogbo. Jesus Christ is in control of everything. ó ní nítorí nínú rẹ̀ ni a ti dá ohun gbogbo. ó ní ohun tí ń bẹ ní ọ̀run àti ohun tí ń bẹ ní ayé èyí tí a rí àti èyí tí a kò rí wọn ìbá jẹ́ ìtẹ́ tàbí oyè tàbí ìjòyè tàbí ọlá nípasẹ̀ rẹ̀ ni a ti dá ohun gbogbo. a rí pé èèyàn ní agbára kankan. Man doesn't have any power. gbogbo rẹ̀ pátá Jésù Kristi ló ní. Everything belongs unto Jesus. gbogbo agbára ayé àti ọ̀run a rí pé Jésù ló ní. All the power on earth and heaven belong to Jesus. ìbá jẹ́ ìtẹ́ ọlá àbí ìjòyè àbá agbára kan tàbí mìíràn Be Ọlọ́run ló ní. power, the seat on the principal and power belong unto àwọn God. tó wà ní ipò agbára Ọlọ́run ló fún wọn ní orí ọ̀fẹ́ yìí láti débẹ̀. Those who are in authority, God gave them the privilege. wọn kò sí bí a ti máa rí ẹni tó wà ní ipò agbára lónìí gbẹ́ bí a ti rí president wa tó jẹ́ Buhari òun náà yóò kó mẹ́lẹ̀ ọjọ́ kan. Nobody that is permanent in authority, they are going to vacate the àwọn place rí one pé day. agbára kì í ṣe ti ẹnìkan bí òye pé ti The power Ọlọ́run. doesn't belong to anyone but God. Ọlọ́run ń bẹ nínú ìṣàkóso àkókò wa. God is in control of our ká time. tẹ̀síwájú nípa ìkẹta lórí àkókò As wa. we consider the third point, ìyẹn sọ pé Ọlọ́run fún ara rẹ̀ a rí pé láàyè Ọlọ́run ń bẹ nínú àkókò the ẹnìkọ̀ọ̀kan wa. presence of God is in our time. ẹsẹ̀ kejì tí àlẹ́gbẹ́ àkàfọ́ ní ìwé Àìsáyà wòlíì Àìsáyà yẹn táwọn ẹsẹ̀ kejì In níbẹ̀. the book of Isaiah chapter ó ní 43, nígbà tí àpẹẹrẹ léyìí nínú ayé Hébérù mẹ́ta tàpé ní Sédák Méṣákì Abẹ́dínígò nígbà you náà. can see the example in the life of three Hebrews, Shadrach, Meshach, and Abednego. àárí pé gbàtẹ́ pé wọ́n pé a máa sọ yín sínú náà ní pé ọba ẹgbọ́ adábálẹ̀ pé kí ni Ọlọ́run táwa ń sìn yóò gbà wá tí ò bá tiẹ̀ wá gbà wá àwọn ò ní foríbalẹ̀ fún èrè. When they were sought to be casted into the fire and they told the king, listen, even if you are ready to do that, our God that we are serving will deliver us from ìwé you. Dáníẹ́lì orí kẹta yẹn ń sọ nípa pé nígbà tó yẹ wọn adébí kan ní wọ́n dá iná yẹn ní ọ̀nà méje kódà kó lè gbóná ní ọ̀nà méje sí i. And the book of Daniel, we were told that they make use, they double the hotness of the fire 7 times. àwọn tó lọ jù wọ́n sínú náà àwọn pé ooru iná yẹn pa wọ́n. And the people that throw them into the fire, even the fire catch them. ibẹ̀ ni alákọ̀ọ́kọ́ tó pé ọba ti jẹ́wọ́ pé ìrísẹ́ tó ń bẹ nínú náà yìí ìrísẹ́ ní kẹrin yìí ó jọ ti ọmọ Ọlọ́run. And there the king confessed that the likeness of the fourth person is like the son of mi ò mọ God. tí ó ń là á kọjá ní àkókò I yìí. don't know what you are passing through now.
tí n bá tiẹ̀ mọ̀ mo lè má lè ṣèrànlọ́wọ́. Even if I know I may not render help. ṣùgbọ́n Ọlọ́run tó yẹ pé ó mọ tí wọ́n ń là á kọjá. But God that knows what you are passing through. ó wà ní ìṣàkóso ó jẹ́ kí ni ó jẹ́ Ọlọ́run alààyè ìgbàláàyè rẹ̀ ń bẹ nínú ìlàkọjá rẹ̀. He knows it and is a living God and his presence is abiding with you. ó ṣetán láti ṣe gbogbo nínú ayé rẹ̀ ní rere. He is ready to normalize everything in your life. ọwọ́ agbára yìí tán láti mú gbogbo àwọn ìṣòro yẹn kúrò. His power is ready to remove all your troubles. gbogbo aládùúrà fún agbègbè àwọn tá ń la ìṣòro kan kọjá tàbí òmíràn Olúwa yóò mú ìṣòro wọ̀nyí fò. And I pray that those of you who are passing through one problem or the other, may the hands of the Lord remove it in Jesus' name. àwọn Egypt tí a rí lónìí a ò ní rí wọn mọ́ lórúkọ The Jésù. Egyptian that we saw today will see them no more. agbára rẹ̀ yóò gbéná ayé wa And his power will uphold our life. Ọlọ́run sọ fún wa nínú ìwé sáàmì Psalm 23 verse 4 yẹn. And the book of Psalm 23 verse 4 made us bí a understand. ti ẹ̀ rìn ní àfonífojì òjìji ikú. Ye don't walk through the valley of shadow of death. àwa kì yóò bẹ̀rù bìkan. I will fear no torí pé evil. Olúwa wà pẹ̀lú wa. For you are with ó us. gbàdúrà pé ìwà láàyè Ọlọ́run kò ní kúrò nínú ayé And wa. I pray that the presence of God will not depart from our Ọlọ́run pè wá life. pé tá a bá ń lanú wàhálà kọjá tàbí omi kan ooru omi ò ní bò wá mọ́lẹ̀. And God has sworn us that whatever we are passing through, be it water or fire, they will not tí a bá lè overflow. lanú iná kan kọjá ooru iná kan kò ní í jó wa. Even when we are passing through the fire will not scorch us. agbára rẹ̀ yóò wá gbé wa ró láti jáde láti jẹ́ ká lè tẹ àwọn orílẹ̀-èdè mọ́lẹ̀. His power will uphold us to trample upon the nation. ọ̀rọ̀ Ọlọ́run sọ fún anú ìwé Jeremáyà yẹn. Bible made us to understand in the book of Jeremiah. Jeremáyà orí ìkọkànléní àádọ́ta níbẹ̀. Jeremiah chapter 51. tí a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ogún. When we start from verse 20. ó ń sọ tí a bá bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ogún yẹn dé ẹsẹ̀ ìkẹtàléní ogún. To 23. ká jẹ́ alágbára yóò sọ wá di alágbára ní ìkẹyìn. God will make us powerful eventually. a lè fọ́ gbogbo àwọn orílẹ̀-èdè tí ń yọ wá lẹ́nu tó. And will be able to cross all the enemies that are troubling us. orílẹ̀-èdè nílé bàbá nílé ìyá nílé àna àti níbi kíbi àbí iṣẹ́ tó pé ó yọ ayé wa lẹ́nu agbára Ọlọ́run yóò sọ wá di òòlù láti fọmọ tútù lórúkọ Jésù. The nation that are troubling us from the father's angle, from our places of work, God will make us a battling act that will cross them into pieces. aṣẹ́gun ló jẹ́gẹ́ bí ẹnìkan. You are a conqueror. màá fẹ́ kí àrẹ́ká lọ kà nínú àákà nílé wa nínú ìwé Àìsáyà yẹn orí ìkejì ẹsẹ̀ kẹrìnlá màá fẹ́ ká kọ sílẹ̀. I want us to read from the book of Isaiah, chapter 7, verse 14. tẹ́wádìí wo ní kíni o nínú ìwé Àìsáyà náà Àìsáyà chapter 41 verse 10 náà kádà ìkàlẹ̀ ọ̀kà nílé wa. As well as Isaiah 41, verse 10. àti bí dáa kàyé Àìsáyà 45 verse 5 yẹn jẹ́ ká chapter 43 verse 5 yẹn jẹ́ ká nìka kà nílé wa The náà place of lọ́sọ̀rọ̀. our text, Isaiah 43, from verse 5, you can read it. a tún lè ka ìwé ìwòlé Àìsáyà chapter 45 verse 14 ká kà nílé wa You can read Isaiah 45, 14 as well. a rí pé aṣẹ́gun àti ajogún òun náà ni a jẹ́. We are the conqueror. nítorí pé nípasẹ̀ Jésù àwa jọ aṣẹ́gun. Through Christ, we are more than conquerors. kí á gbàgbọ́ pé ìwàláàyè Ọlọ́run bẹ nínú ohun tí a ń là kọjá. We should believe that there is presence of God in what we are passing agbára through. rẹ̀ ṣetán láti gbé inú ayé wa ró. And his power is ready to uphold us. a gbúdọ̀ ní ìgbàgbọ́ tó yè kooro ní We àkókò must yìí. have a very fervent faith now. kí á sì súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. And be more closer to God than ever kí á before. jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wà nínú ayé wa. And we make sure that the word of God dwell in us. bí ó ti wà nínú ayé wa yìí ká lè kí ni ká wá máa mú ọ̀rọ̀ Ọlọ́run yìí ló ká jẹ́ olùṣọ́ So ọ̀rọ̀ náà. also we be the doer of the word. kí a má jẹ́ olùgbọ́ nìkan. So we will not be here alone. nígbà tí a bá ṣe eléyìí àti pé àwa náà gẹ́gẹ́ nìkan kò síbi tá a ń là kọjá tí Ọlọ́run ò ní wà nínú ayé wa. As an individual, there is nothing we are passing through that God will not be with us. a gbúdọ̀ jẹ́ olùgbọ́ àti olùṣọ́ ọ̀rọ̀ We rẹ̀. must be the hearer and the doer of his a word. gbúdọ̀ rìn ní ọ̀nà rẹ̀ bó títọ́ àbí ó ti We yẹ. must walk on his way faithfully. nítorí pé Ọlọ́run wà ní ìṣàkóso àkókò wa. Because God is in control of our time. orílẹ̀-èdè iná Ọlọ́run wà ní ìṣàkóso rẹ̀. In this country, God is in control. nígbà mìíràn mo máa ń ronú gẹ́gẹ́ bí ẹnìkan. Sometimes the man of God think màá wò gẹ́gẹ́ bí pé àwọn ìjọba kan náà kan ti darí wa nígbà kan rí. there are some government they rule us sometimes ago. ìjọba mìíràn ló tún darí wa lákòókò Another yìí. one is controlling us tó bá now. tún dọ̀la ìjọba mìíràn yóò tún dé. Tomorrow another government will take wọ́n á over. máa yiri wọn wò pé eléyìí kan sàn ju ìkan lọ. I will continue to juxtapose which one is better. nínú eléyìí nìyí gbogbo nǹkan táwa náà ń ṣe gẹ́gẹ́ bí ènìyàn gẹ́gẹ́ bí ọlọ́dàn ni. As human being, what we are doing as an gbogbo individual, ẹ̀ náà ló lọ sínú ìwé àkọọ́lẹ̀. everything is going to record. a gbúdọ̀ ṣe ohun gbogbo dáadáa ní We àkókò must yìí. do everything nígbà very good and mo bá
And I pray by the time we come together as a church to worship, none of us will find missing in Jesus' name. Let us try to do according to the will of God. Some are living sinful life now. God wants us to live life that pleases Him and do His will, because God is in control of our time. This our time, we are still worship for time. And time is our enemy. God is in control of our time. And the abiding presence of God is in our time. When the presence of God is in our time, let us try to release that time to God and can take control from God, so that our life will be aligned with God. As we conclude this month, we will not perish with this month, and we will end this year peacefully. And the name of the Lord shall be glorified in our life. Glory be to His holy name. Let us pray. Lord, we thank You for Your word that You have sent to us. Don't let it go in vain. Open our heart through Your word. Let Your word prosper our life. Let Your word make us walk with You to the very end, so we will not fall by the roadside, so that You count us worthy in Your kingdom. All the glory be ascribed unto You. In Jesus' mighty name we pray. Amen.